ọmọ mo wá rèé torí Ọlọ́run. Mo dẹ̀ jìyà lórí àwọn ọmọ yìí o. Jesu! Apostle, we hear of this. Jesu! Irú ọmọ mo wá rèé torí Ọlọ́run. Mo dẹ̀ jìyà lórí àwọn ọmọ yìí o. Jesu! Jesus is love. Continue. Hey, I hear me to me, by me. Continue. Hey, I hear me to me, by me. There is room, mama. With the Gia Lori, Gloria, one more you. Hey, I hear me to me, by me.